alámọ̀ yẹn fẹ́ lè ẹjọ́ bí wọ́n ní ìpínwọ́n fẹ́. Ó tọ̀rọ̀ sọ. Ọba gbọ́ RFI ìtàkété. Information àwọn ọmọ ọ̀fẹ́. Obìnrin ọ̀dà o. Nílùú ẹ̀ máa kọ́ mọ́. Ìwà pàdàpàdà ìjọba ló wọ̀n lé fọkàn mi. Rẹ́ńdì obìnrin lẹ. Rẹ́ńdì obìnrin lẹ. Obìnrin lè gbé àlùkò àná ara tí a bú àti owó rẹ̀ kò sí ìyọ̀dọ̀. Ọba mọ̀kàn gbà nílẹ̀ kò tí wọ́n dán o. Òun fún mọ̀kàn ó ti bẹ́ mọ́lẹ̀. Obìnrin wà nílẹ̀ àgáyọ̀. Ìyẹn ní ìyẹn máa ń dà á nì. Ọlọ́run wọ̀ nílẹ̀ àgáyọ̀. Ọba ti ní dà á nà bó bá ní iPhone. Pàdàpàdà ìṣẹ́ mi wò yẹn. Ó bẹ́ jẹ́ mi náà kí pa mi gbẹ̀gàn. Ẹ̀wọ̀n tó dún yàrá ìgbà bọ̀. Kò sí gbọ́ nípa rẹ̀ gbẹ́gbẹ́gbẹ́ ọmọdé ò bọ̀ inú àdúgbò. Obìnrin ọ̀dà o. A bá pẹ́ bí ẹsẹ̀ ẹ̀rọ ọmọdé yẹn máa kọjá. Ọmọdé ọ̀ tébélé. A bá pẹ́ bí ẹsẹ̀ ẹ̀rọ ọmọdé máa kọjá. Wọ́n ní ẹ̀ gbàgbé rẹ̀ jẹrẹ ọmọdé wa kọjá. Dútọ́ lẹ̀ a bá pa ọ́ bẹ́ẹ̀ sìn obìnrin ní máa gbé ìsàlẹ̀ ọ̀ kọjá. Tí bó wọ́n tọ̀ ọwọ́ ọmọdé yẹn lọ́hùn. Dútọ́ lẹ̀ o. Kó falẹ̀ fàtẹ̀ǹtì. Àmọ́ àwọn náà wà èrò ìlànà kì í ṣe wọn eré jẹ. Fọ́lẹ̀ èmi àlọ́ ìfọ́n náà yín. Èmi àlọ́ ìfọ́n náà wá jẹ́ ọmọ ìsàn. Mo lé kì í ṣe wọn eré jẹ. Ọmọ obìnrin yẹn mi ń dàgé rẹ̀ kí jórí èyí. Àwọn obìnrin náà ń dàgé náà àwọn lé. Àlùkò fún mi lẹ́yìn lọ́sẹ̀. Kí fẹ́ tilẹ̀ kọ lọ. Fún mi lẹ́yìn lọ. Fàjọ ojú máa fi èsì. Ok bọ́lá. Máa lọ. Lọ àlùkò lọ fẹ́. Ó ti sọ mi lẹ́ẹ̀kan náà bẹ́ẹ̀ ni. N kò sí bẹ́ẹ̀ mọ́. Ó ní sọ bí mo kọ́ máa ṣe àìsàn. Ọmọlẹ́wà ló ń ṣe ẹ̀fà wà. Àyìn kankan. Sọ́kẹ́ tẹ́sí wọn lọ fọ́fẹ́ àyà àjẹ́ fọ́fẹ́ gan. Fún mi kájọ wà. Ó yẹ bẹ́ẹ̀. Mo sọ fún mo ní kò lè ti jẹ kò lè ti tí mo sọ. Ẹ ká sọ. Kama. Mi ní mi. Owó mo kàn ń wò rẹ̀. Ẹ̀yin wá pé èso ọjà ẹ̀. Ìgbé pariwo yẹn gan. Ó fi kó àgbo yẹn mú jẹ́ pẹ̀lú fún mi. Àrà dáadáa kò tọ́lá. Àwọn sì jẹ́. Wọ́n bẹ̀rẹ̀ oúnjẹ sẹ́yìn. Má bìnrin. Fún mi rẹ̀. Èmi náà fọ́ fẹ́. Èmi náà fọ́ fẹ́. Àgbẹ̀jì mo sọ mẹ́tẹ̀ rẹ̀ ó ti jẹ́ ọ̀sán ó jẹ́ ọ̀mí. Àwọn méjì lọ́jọ́ rà rẹ̀. Pàtàkì jẹ́ rà. Báwo ya rẹ̀ kí lórí? Mo ti gbọ́. Èmi sọ̀fẹ̀. Yóò débi wọn nítorí kọ́lé èèyàn méjì Fọ́nà kan. rẹ̀ nínú wọn ní dùn jù nítorí èyí. Àjọjọ ìwà kì í sọ òdòdó fẹ́ tó gbọ́ èmi ló mú ẹgbẹ́ sílẹ̀ yẹn. Ìpín wọn sábọ́ tẹ̀yẹ̀ sí yẹn gbogbo àdúgbò lọ́gbọ́. Aláì Ọpọlọ. wọ́n yọ ìbọn wọn fẹ́. Ìmùgbé wọn ń gbìyànjú tó kọ́ wọ́n ní pààyò yẹn gan. Ọgbọ́n ìrẹ́tẹ̀ kétì yẹn lọ jẹ ìwé ẹ̀dẹ́ kí n gbọ́ kí pẹ̀lẹ́ mo ń gbọ́ o. Mo sọ pé nù àwọn alẹ́ yìí ni mo ṣe wọ̀nyí. Bàbá l'homme Anthony américain. Fọ́nà obìnrin olóyè mi lóhùn ọ̀rọ̀ kọrin. Obìnrin olóyè mi lóhùn ọ̀rọ̀ kọrin. Kánì. Pàdé pọ́tìkì tí mi lálẹ́. Wọ́n ń gbàgbé lọ. Wọ́n bú mi. Ọ̀rẹ́ má fọwọ́ ẹ gba tírẹ́nì. Àbí? Ẹ bá tẹ tírẹ́nì. Mo ń gbádùn ẹ̀. Má fún chẹ́yìn rẹ̀ ẹsẹ̀ Mo ń yìí. gbádùn ẹ̀. Àwọn abá ara ìyá rẹ̀ ìbùyàn ó ti pọ̀ jù ó. A yanjú rẹ̀ tí wọ́n á fọ̀rọ̀ ètò àgbà ọlọ́run. Mo lọ pohùn ó ti dà. Tẹ́tù wọn mọ ènìyàn tó lé wà bàdúró tó jẹ́ òtítì wa. Àríkọ̀ ọmọdé ló mọ̀ fún wa pé igi ìtẹ́jọ́ wa bá ti kó rẹ̀ fún ẹsẹ̀ máa dìde. Hello àwọn òrékè lẹ́wà. Ìyẹn ti sọ pé náà ẹ̀sìn náà máa bá a gbé Amẹ́ríkà nǹkan. Ẹ kọ́ lẹ àwọn òrékè lẹ́wà. Káàbọ̀ ẹkún òdì. Àwọn ìtẹ̀tẹ̀ ìlọ́dẹ mọ́ irun tí mo ti rìn lọ́kì mo kó yẹn o lè fún yín sórí yẹn. Ẹ mọ àdúgbò bí náà lèyìn jù wá. Ìdàdúgbò bí náà ìjẹ́ pé yẹ. Náà bá yà ń wá bí tí wọ́n wá wó bí yín wà ní tẹ̀rí àdúgbò rí èyí o. Ìyá rìn kì í kó jẹ́ ìbò lẹ́wà pé wà á jábọ̀. Iná gbówó mu là máa ń jẹ. Àwa là ń rìn yìí. Ó gbé kọ́ ní làákà yìí. Wọ́n sọ fún wa sọ pé àwa ń rìn káàkiri. Ìrẹ́ ẹ̀gọ́ tí ó ti lónìí wá bí ẹgbẹ́ kọ́nà tó ní làákà yìí. Ó yẹ wá lẹ́kọ̀ọ́ tó ní làákà yìí ń gbọ́. Kó tó ibẹ̀ mi sọ òwe yóò gbé dé ní ẹ̀yọ́ kejì. Do òun ò ní máa pa mí kó máa pa ẹ̀. Ẹ tẹ́lẹ̀ mi lọ́gà kí ni mo bá wá bí. Ẹ nígbà tí sábọ́tẹ́ mi bẹ́ẹ̀. Ṣé ń lọ́jọ́ ògùn lẹ́gbẹ́ yẹn gẹ ẹ̀jẹ̀ jìkáàtì pupa dé bí a tó dún wálẹ̀. Inú òun kọ́ inú òun kọ́mọ ni ó tó gbé vẹ́ẹ̀sì ọ̀sán inú òun. Sọ́tẹ́rù yẹn ká bá ẹ gbọ́. Adókò bá ta kẹ̀sẹ̀ ọlọ́run wo. Má jọ ká sọ̀rọ̀ jùjọ́ kó sọ̀rọ̀ yẹn máa sọ ká tó wá fún èsì ọ̀. Ọ̀rọ̀ náà pọ̀ o.
sọ̀rọ̀ ọ̀ òun para sọ̀rọ̀ àmọ́ kò bí lórí ní lábùkù. ó wù mí kí n tọ́gbé sí láyé ń ṣe tẹ́lẹ̀ rí lẹ̀ mẹ́ pẹ̀lú gbọ́ àwọn ẹ̀sọ́ yìí mo ń bá ní kí n náwó sọ̀rọ̀ fẹ́yìn owó náà lè fún náà. kò ní ta fẹ́rẹ̀ o ó sọ pé òun máa tọ́gbé sí láyé àbí ìtìtò ipò wà ká ọ̀bù bá ó mọ iye mọ nílé rẹ̀ ìwọ̀n iye mọ nílé wọn níta dì ọ́ tó mọ̀ àtìọlmọ́ ìwọ̀n iye bá wà ní kẹsàn fún wa pàṣẹ òun náà. oníkálukú wà bìṣẹ́ ọmọ òríṣẹ́ àrìn kiri. Ye mo sọ ọlọ ali. àrìn kiri ìpè wà jábọ̀ ọ̀rẹ́ mi sáà dàkẹ́ ń yẹn máa sọ náà wèé yẹn mọ́ kó sọ náà kàn sọ fún wa ká gbọ́. je suis à l'écoute. ojú gbọ́ ọlọ́lẹ̀ yọ ìbéèrè mo sọ fẹ́ sẹ́ wọ́n wá kí n tó mú ẹ má ká wọn kiri. fún mi mọ̀ mẹ́mọ́ ojú gbà mí ti fún yín o. sọ̀rọ̀. ewu ti wọn ẹ mọ etí ẹ máa ń bá ọjà mèrí kan. àbí òkè. ẹ̀ ń já mi náà. wọn ò mọ bí jẹ. ọmọ fòde bẹ̀rẹ̀. ilé fò tèmi ṣe é san fún àwọn èèyàn kí wọ́n bí rẹ̀ pariwo yẹn. àwọn aago gbogbo gbé inú ọdẹ ọmọ òsì yókò wọ ọmọ àlè ìpínlẹ̀ ẹ̀ka wa bí tẹ́lẹ̀ náà ọmọ àlè tẹ́lẹ̀ kọ́ máa rẹ̀ jọ. ṣé mo sọ pé kí iná ìlú ya wọ̀ yìí. pẹ̀lú mọ́ náà rí ẹ̀ kó ṣe náà rí ẹ̀ àbọ̀ yẹn bí gbọ́ wọn sọ fẹ́rẹ́. orí mi yàn ń ta mi jẹ. mo kàn rí mo ti fẹ́ẹ̀ kú pàápàá tí o ti ra ó tó fún bójú fẹ́. ọmọ tó ń fi làbójú mi ẹ wọ́n lè pe nọ́ọ̀ ẹ bùkà kọ́ sọ pé kóun máa payanjú wọ́n fi làbójú mi. ìparọ́ mi mo kó bàtà bú ẹgbẹ́ ìṣe ẹ lọ́jọ́ bí mi gbogbo. tó tó mọ̀ pé iná kankan tó náà lájọ wẹ̀. ìrẹ́pọ̀ lè. ẹ mọ bàtà rẹ ọmọ yẹn wọ́n ta bàtà rẹ. ọmọ olókùn lọ́wọ́ ní ọmọ yẹn wọ́n ta. o tó máa pa ọmọ gbé mi mọ́ rẹ. wọ́n sọ owó rẹ̀ ọmọ yẹn wọ́n ta. ìbẹ́ ni mo ń bọ kí ni ènù kí mo máa ń sọ fẹ̀tẹ̀ẹ̀tẹ̀ wọ́n ìwọ́ nóhùn. iṣẹ́ àmì kò ní tẹ̀lé wa kọ́ ìgbìnà iṣẹ́ àmì kò náà. àmì ọ̀tọ̀tọ̀ pàwà ní ìyèsò kò dé dájọ́ gbé abúlé bíi náà rẹ̀. ọmọdé náà yèrè ní wọn. àwọn burú náà àtúntò ó burú náà ní ọmọdé ń mú ní ẹ̀ka lè fi náà ẹni kan ní. ìyára yẹ gan-an. ọ̀rọ̀ náà pọ̀ má pẹ̀lú Amẹ́ríkì lẹ̀. àìgbọ́n rẹ̀ má bàa sọ Amẹ́ríkì ti sọ̀rọ̀ lọ. lákòókò náà kú àmì sọ́kẹ́ ń gbá Amẹ́ríkà. Amẹ́ríkì kọ̀. wọ́n náà gbọ́dọ̀ yára rẹ̀ yìí dá fún yín.